اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى وإذا رضيت حتى كانت ملء ما في علمك وزينته وعددا وحتى تعلمنا أسرار حكمتك وتفهمنا جوامع كلماتك وتحفظنا جوامع كتابك وتفسير آياتك بحفظك إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الكافي بسم الله الشافي بسم الله المعافي بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم اللهم هدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا من الخير فيما أعطيت وقنا شر ما قضيت فإنك تقضي ولا يقضى عليك فإنه لا يذل من واليت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت ولك الحمد على ما قضيت ونستغفرك ونتوب إليك وصلى الله على خير خلقه محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين أدعوكم ولهم أقوى يتوسي ìjókòó Ramadan tí a ka yọ̀ǹkàtà àti kàtítí dànà tí wọ́n kà tó nínú òsèkí ni yóò tún kún nínú ètò Ọlọ́run àti báwa náà ti ń kà nínú ètò àìtọ̀tọ̀ jẹ́ lóòjẹ́ pé àyà máa dùdà ọjọ́ tó kú lásìkò náà ni so ní àsìkò tó jẹ́ gbogbo bó ṣe wù kó lè dùn mọ́ wa tó láwà kan yóò padà tán wá bá ti kọ̀ǹkà rẹ̀ tán bí i 29 àbí 30 ní bá tiẹ̀ lọ́nu so àtàwọn tó já sí pé bóyá pé sàwásàgbákò báyìí pẹ̀lú wọn tó sì mọ̀ ti tún wọlé ẹlòmíà sì bu ẹkún torí kíní torí pé kò ní oúnjẹ jẹ bí sí jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tó jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kó padà lọ lè ṣírò sí ọlá tó padà wá da láàrin nígbà tó kújẹkújẹ náà ló kúkú ń jẹ èyí tí ò papọ̀ mọ́ bó ti yẹ kó jẹ náà ló ṣe ń jẹ ló já sí wípé ọ̀pọ̀lọpọ̀ èyí tó jẹ síwájú náà ló padà dá rẹ̀ sí ọlá nínú mọ̀ sí wípé ìwà ṣàkíyèsí tó ṣe látara ìgbà Ramadan yóò mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn kankan kò láàárọ̀ òfúyẹ ibi tó bá ṣẹ́kù sí ìyẹn mọ̀ pé ọ̀dà pé eléyà rẹ̀ lélẹ̀ eléyà jẹ́ pé ajẹ́pàjẹ̀jù ní ṣe kíni ló fà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ adúgbò bọ́lọ́run tó ṣe wá ní mùsùlùmí ó ṣe wá ní ọmọ ẹlẹ́yìn anábì wa Muhammad anábì náà lẹ́yìn tó wá fi Ramadan tó polówó rẹ̀ sí wa pé ẹ ṣe kíni ẹ máa gbà la'allakum tattaquna bóyá tẹ bá ti gbà gan bóyá bẹ̀rù Ọlọ́run bóyá iná ọkàn yóò fúyẹ́ bóyá lè palẹ̀ mọ́ kó dà pé díẹ̀ náà láṣẹ láyé tó ìtàṣe láyé kí á mọ̀ pọ̀ jù táṣe láyé lọ ọlọ́run kó wọlé àwọn ọlọ́run kó wọlé Muhammad sallallahu alaihi wasallam dákun ọlọ́run àwẹ̀ wa náà dákun ọlọ́run sábà wá ṣe ní tẹ̀wọ́gbà lọ́dọ̀ wọ ọlọ́run nígbà tẹ́ kí wọ ọlọ́run sọ pé ìwọ náà ló ṣe kíni ló chẹ́kì ẹ̀ wọ náà ló sì san wá lẹ́san rẹ̀ ọlọ́run sà san wá lẹ́san lórí ọlọ́run Muhammad sallallahu alaihi wasallam tàbá wá ń ṣe ayé kẹ́sì mọ́ bàjẹ́ àfẹ́ká mọ́bí tó báyé tiwa náà ṣe kíni bí ó ṣe ní bàjẹ́ báyìí ó ṣe ní bàjẹ́ òun náà làwa ṣe kíni là ń sàlàyé ẹ̀ fúnra wa yìí lábẹ́ aṣọ òlàyà àti àṣírí ayé èyí tó já sí wípé ó ti ń kárí ilé ó sì ń kárí oko káàkiri kọ́lọ́n kò láàrin ọlọ́run kójó tó mọ tẹ̀síwájú sí kó sì mọ tààrà náà síwájú nínú mímọ́ àti nínú ètò ọlọ́run ọlọ́kùnmọ́dé tó ayé rúmọ́ alọ́ kó sì mọ́ dàtẹ̀sí wọn náà rúmọ́ wa lọ́wọ́ ọlá Muhammad sallallahu alaihi wasallam al-Mubarak Musa Salahuddin dáńsẹ̀ wúra wa olóòrè gbogbo ọ̀rọ̀ yìí tó bá làákà yìí mu à ń sàlàyé fún wa ibi tá a sùn lánàá lórí kánsà la sùn lánàá à ń sọ̀rọ̀ nípa kánsà àwọn ń sọ fún wa pé structure tí kánsà ní orí rẹ̀ kò sí kankan mẹ́ ara rẹ̀ ní ìdajì ara rẹ̀ báyìí tó ti yé apá àlàáfíà báyìí iná ló strong lára rẹ̀ apá ọ̀tún ló strong apá tó wà ní apá òsì rẹ̀ láti ibi èjìká báyìí tẹ́ débi ẹsẹ̀ kò sí kankan mẹ́ nítumọ̀ sí pé kò lórí kò sì ní apá òsì apá ọ̀tún nìkan ló dá sí tó já sí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìṣubú rẹ̀ tí ó bá mọ ṣubú kọ́dà bléèdì yóò bá gé lọ́wọ́ kọ́dà yóò bá ṣubú ni apá òsì ni wọ́n ṣe gini ni ó sábà mọ fọ́ọ̀lù sí púpọ̀ tó fi já sí pé ẹ wá rí pọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tọ́lọ́run bá dá mẹ́díkálì apá òsì náà ni àtiwá náà ló fọ́ọ̀lù sí tó fi já sí pé náà fi mọ́ ní àrùn pé kí wọ́n ní àrùn ẹ̀jẹ̀ ríru kán ní àrùn àìsàn ọkàn òun pẹ̀lú sọ́ọ̀nù wọ́n jọ sí àwọn àrùn kan ẹ̀jẹ̀ ríru wọ́n jọ sí ààrẹ ní ara gbígbóná wọ́n jọ sí ààrẹ ní nínú ọ̀kan tó já sí pé òun náà tún ní òun náà ní cancer of the breast àwọn tó wá já àwọn obìnrin wọn á máa dá débi pé wọ́n á máa dá ní titi ẹwà gangan wọ́n á máa dá
Ọlọ́run sì máa ń fún wọn ní ẹwà tó bá tún fún wọn ní ẹwà tán yóò tún wá fún wọn ní kéèyàn ó mọ̀ pé